Behind the scene peaks. We're on Instagram at Wells Radio 893, Facebook Wells Radio 893 FM fan page, X Wells Radio 893. Follow our WhatsApp channel Wells Radio 89.3 FM. Get a scoop on upcoming shows, giveaways, and events. Also get to interact with your favorite presenters and share your thoughts on our posts and stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. The time is 8 p.m. from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga gbọ́nmágbẹ́ 89.3 FM, gẹ́gẹ́ ní aago mẹ́jọ alẹ́ lù. The news on Wells Radio 89.3 FM. Good evening. Here's the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Tobi Owaje. First, the headlines. Tinubu commends Wike for delivering FCT infrastructure projects. Another batch of Nigerians evacuated from South Africa arrives Lagos. Police file 8 court-count charge against Adeyemi over fake counsel. Oyo denies ransom payments, claims over school abduction. Lagos dismisses report of HIV surge, says no cause for panic. Those are the headlines, now the news in detail. President Bola Tinubu has said the Minister of Federal Capital Territory, FCT, Nyesom Wike, has earned his confidence through what he described as visible, timely delivery of critical infrastructure projects across the nation's capital. Speaking today while commissioning the 10.5-kilometer access road network to the renewed Hope cities and estates in Kasana West, Abuja, Tinubu said the transformation taking place in the FCT reflects a government committed to fulfilling its promises. Tinubu praised Wike for treating deadlines as a duty and converting abandoned projects into completed infrastructure, noting that the minister's performance has justified the confidence reposed in him. Another batch of Nigerians evacuated from South Africa amid ongoing anti-migrant violence arrived safely in Muritala Mohammed International Airport, Lagos, today. As the federal government continued efforts to bring home citizens affected by the unrest, the Minister of Foreign Affairs, Mrs. Bianca Ojukwu, disclosed that Air Peace charter flight conveyed 268 returnees alongside 2 officers and crew members from Johannesburg to Lagos. According to the minister, the special flight funded by the federal government departed Oliver Tambo International Airport at 5:36 a.m. In a statement posted on her X handle, Bianca Ojukwu said President Bola Tinubu had directed that the evacuation exercise should continue despite the expiration of June 30 ultimatum issued by anti-migrant groups in South Africa. She noted that 3 earlier evacuation flights had already brought home nearly 600 Nigerians before the deadline, adding that the exercise remaining ongoing for all citizens, voluntary, registered,
and were duly screened. The federal government has filed an 8-count charge against Adeniyi Adeyemi, convener of the purported Presidential Foreign Intervention Promotion Council (PFIPC), over allegations bordering on forgery, impersonation, and related offences. However, Adeyemi has maintained his innocence, insisting that he was duly appointed and possesses a valid appointment letter. The development comes amid growing controversy over the alleged agency, which the presidency has described as fictitious despite reports that it received a budgetary allocation in the 2026 Appropriation Act. In a statement issued, the Special Advisor to the President on Information and Strategy, Bayo Ononuga, said the charges were filed by the Nigerian Police Force at the Federal High Court in Abuja on November 27, 2025. He disclosed that Adeyemi and 2 alleged accomplices are expected to appear before the court on July 27, 2026. The Oyo State government has denied reports claiming it paid ransom to secure the release of pupils and teachers abducted by bandits in Orire local government area. It described the allegation as false and misleading. In a statement signed by the Commissioner of Information, Dotun Oyelade, today the government described the claim as far from the truth and a deliberate attempt by irresponsible bloggers to create confusion and misinform the public. He urged members of the public to disregard the report and rely only on information released through official government channels. The commissioner maintained that Oyo State government is working closely with security agencies to ensure safe release of the abductees and bring the sad event to a close. Oyo State Governor Seyi Makinde has appointed Honorable Olatoye Olajide Olushina as Executive Assistant on Better Education Service Delivery for All, BESTA. The appointment of Honorable Olatoye, a former member of the Governing Council of Michael Adeniyi Koleosho Polytechnic Shaki, was contained in a letter signed by the Governor's Chief of Staff, Otumba Shegun Ogunwumi. The Governor, while congratulating the new Executive Assistant, urged him to discharge his duties with dedication, commitment, and loyalty to the state. The appointment is with immediate effect. The Court of Appeal sitting in Ibadan has overruled the lower court judgment that permitted wearing of a headscarf known as a hijab at the International School, University of Ibadan, Oyo State. The lower court had in its ruling permitted the wearing of a headscarf known as hijab as part of the school uniform. Justice Moshood Ishola, while ruling on the case filed by the 11 students with support of Muslim rights concerns, described the position of the school authority on the matter as an infringement on the fundamental human rights of the affected student. He ruled that the ban violated the student's right to freedom of religion and freedom from discrimination under the 1999 Constitution of the Federal Republic of Nigeria. And if you're just tuning in, this is the national news on Wells Radio 89.3 FM. The Lagos State government has dismissed viral reports claiming the state recorded the highest number of new HIV/AIDS infection in Nigeria in 2005.
saying the widely circulated figures refer to people diagnosed with HIV and not new infections. The clarification was given on Thursday by the Chief Executive Officer of Lagos State AIDS Control Agency, LSCACA, Dr. Folakemi Animashaun, during a press briefing in Alausa, Ikeja. Animashaun said the figures being reported were from 2018 survey and should not be interpreted as indicating that Lagos recorded 10,430 new HIV infections in 2025. She explained that the figure represented newly diagnosed HIV-positive cases, many of whom may have contracted the virus years earlier. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu has said the Minister of the Federal Capital Territory, FCT, Nyesom Wike, has earned his confidence through what he described as visible, timely delivery of critical infrastructure projects across the nation's capital. Another batch of Nigerians evacuated from South Africa amid ongoing anti-migrant violence arrived safely at the Muritala Mohammed International Airport, Lagos, today, as the federal government continued efforts to bring home citizens affected by the unrest. The federal government has filed an 8-count charge against Adeniyi Adeyemi, convener of the purported Presidential Foreign Intervention Promotion Council, PFIPC, over allegations bordering on forgery, impersonation, and related offenses. The Oyo State government has denied reports claiming it paid ransom to secure the release of pupils and teachers abducted by bandits in Orire local government area. It described the allegation as false and misleading. The Lagos State government has dismissed viral reports claiming the state recorded the highest number of new HIV/AIDS infections in Nigeria in 2025, saying the widely circulated figures refer to people diagnosed with HIV and not new infections. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893FM fan page. Listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. I am Toby Owoaje. Thank you for listening and God bless you. Filẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Kálẹ̀ o, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé sí ti gbọ̀nyìn láti ìkànnì kànga àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Tinubu ti gbóríyìn fún Wike lórí bó ṣe jíṣẹ́ àwọn iṣẹ́ àkànṣe ohun amáyédẹrùn ní olú ilẹ̀ wa ìyún FCT. Igun mìíràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó kúrò nílùú South Africa ti gúnlẹ̀ sílùú Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá pe ẹjọ́ ẹlẹ́sùn 8 lòdì sí Adéyẹmí lórí ìdásílẹ̀ àjọ ayédèrú. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ̀ jálẹ̀ sí ìròyìn kan tó ní í ṣe pẹ̀lú sísan owó fún àwọn tí wọ́n jí kó lọ ní ilé ẹ̀kọ́.
ìpínlẹ̀ Èkó ṣe ìkódànù àkójọpọ̀ ìròyìn tó ní í ṣe pẹ̀lú òǹkà àrùn HIV lẹ́yìn tó ròkè wọ́n pé kò sí ìdí kankan láti bẹ̀rù tàbí fòyà. ní báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. ààrẹ bọ́lá tinubu ti fọ̀rọ̀ léde pé alákòóso olú ilẹ̀ wa fct yún Nyesom Wike ó pé ó ti ní ìfọkàntán òun tó ń ti ìgboyà òun pẹ̀lú bó ti ṣe jíṣẹ́ iṣẹ́ àkànṣe ohun amáyédẹrùn eléyìí tó ṣe kókó ní tìbútòrò olú ìlú wa ní orílẹ̀-èdè yìí ní àkókò tó wá ń sọ̀rọ̀ náà lónìí níbi ìṣísọ lójú ojú òpópónà ìlú tó jẹ́ ti àgbéṣe ìrètí ọ̀tun ní apá ìwọ̀ oòrùn Katsina nílùú Àbújá. níbẹ̀ ó ní Tinubu ti sọ̀rọ̀ nípa bí àwọn àyípadà tó ń wáyé ní FCT bó ṣe ń ṣàfihàn ìfarajìn ìjọba láti mú àwọn ìlérí wọn ṣẹ. Tinubu wá gbóríyìn fún Wike lórí bó ṣe mú àkókò gbèdéke àti yanjú iṣẹ́ náà gẹ́gẹ́ bí ojúṣe tó ń ti bó ṣe mú àyípadà bá àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí wọ́n ti kọ́kọ́ kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ tó sì sọ de ohun amáyédẹrùn tí iṣẹ́ ti parí lórí gbogbo ẹ̀. ó wá tọ́ka sí pé iṣẹ́ takuntakun mínísítà ọ̀hún ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣeé gbọ́kànlé ó sì ṣeé fọkàn tọ́. Igun mìíràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó padà wálé láti ìlú South Africa láàrin ọ̀rọ̀ rògbòdìyàn lòdì sí àjèjì nílùú ọ̀hún wọ́n ti gúnlẹ̀ láyọ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed eléyìí tó wà nílùú Èkó lónìí. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe ń tẹ̀ wájú nínú akitiyan wọn láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tọ́rọ̀ kàn ọ̀hún padà wá sí ilé. Mínísítà fún ọ̀rọ̀ òkèrè Yáàfin Bianca Odumegu Ojukwu ó ṣàfihàn ọ̀rọ̀ nípa ọkọ̀ òfurufú eléyìí tó kó àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 248 padà wá sí ilé pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọn 2 tó fi mọ́ àwọn òṣìṣẹ́ inú ọkọ̀ òfurufú ọ̀hún láti ìlú Johannesburg sílùú Èkó. Mínísítà ọ̀hún wá tẹ̀sọ́wọ́ wájú láti ṣàlàyé ọ̀rọ̀ nípa bí ọkọ̀ òfurufú ọ̀hún bó ṣe gbéra kúrò ní pápákọ̀ òfurufú Oliver Tambo ní aago 5:40 ìdájí. Nínú ọ̀rọ̀ tó wá fi léde lójú òpó X rẹ̀, Odumegu Ojukwu ó pé ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ wípé kí ìgbésẹ̀ kíkó àwọn ènìyàn náà padà wálé ó tẹ̀ ọwọ́ wájú pẹ̀lú gbèdéke 30 oṣù kẹfà tí àwọn ikọ̀ tí wọ́n lòdì sí àjèjì nílùú South Africa fún wọn dì èyí tó ti tẹnu bodò. Ó wá tọ́ka sí pé ọkọ̀ òfurufú 3 ó ti kọ́kọ́ kó àwọn ènìyàn tó fẹ́ wọ 600 níye wálé tẹ́lẹ̀ ṣáájú kó tó di pé àkókò gbèdéke ọ̀hún tẹnu bodò pẹ̀lú àfikún pé ìgbésẹ̀ ọ̀hún ṣì ń tẹ̀ ọwọ́ wájú fún gbogbo àwọn ará ìlú yìí tó bá forúkọ sílẹ̀ láti padà wá sí ilé tí wọ́n sì ti ṣe gbogbo ètò tó yẹ fún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti pe ẹjọ́ ẹlẹ́sùn 8 lòdì sí Adéníyì Adéyẹmí tó jẹ́ alákòóso àjọ ìgbìmọ̀ àpapọ̀ fún ìdásí ọ̀rọ̀ òkèrè lẹ́ẹ̀tọ́ pè ní àjọ PFIPC lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú àfọwọ́yí ìwé àgbélẹ̀rọ tó ń ti ṣíṣe bí ẹni tí ènìyàn kò jẹ́ tó fi mọ́ àwọn ẹ̀sùn mìíràn. Adéyẹmí ẹ̀wẹ̀ ó wá ń dúró lórí pé ọwọ́ òun mọ́ ó sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n yan òun lọ́nà tó tọ́ àti pé òun ní ìwé ìyànsípò eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ ní ọwọ́. Ìròyìn ọ̀hún ló wáyé láàrin awuyewuye tí ń káàkiri lórí àjọ tí wọ́n fẹ̀sùn kàn náà wípé kò fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n ṣàpèjúwe rẹ̀ bí ayédèrú pẹ̀lú ìròyìn kan eléyìí tó gbé pé àjọ ọ̀hún gba owó kan eléyìí tí wọ́n yà sọ́tọ̀ fún nínú àbá òfin ẹ̀náwó ètò òṣùnà tọdún 2026. Nínú ọ̀rọ̀ eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn àti àlàyé yún Báyọ̀ Nánúgà tó fi léde ó pe ẹ̀sùn ọ̀hún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló gbé kọjá lọ síwájú ilé-ẹjọ́ tó jẹ́ ti ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ní ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2025. ó wá ṣàfihàn ọ̀rọ̀ wípé Adéyẹmí tó ń ti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ 2 eléyìí tí wọ́n fẹ̀sùn kàn ó pé wọ́n ń retí kí wọ́n farahàn níwájú ilé-ẹjọ́ bó bá di ní ọjọ́ 27 inú oṣù keje ọdún 2026. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ̀ jálẹ̀ sí ìròyìn kan tó ń pe wọ́n san owó láti bá rí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó ń ti àwọn olùkọ́ tí àwọn agbébọn kó lọ ní agbègbè ìjọba àbílẹ̀ Oríire. Wọ́n ṣàpèjúwe ìròyìn bẹ́ẹ̀ bí ayédèrú ìròyìn tó sì lè ṣì àwọn ènìyàn lọ́nà. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fún àlàyé àti kọmíṣánná fún ìròyìn àti àlàyé jàn lóǹtẹ̀ lónìí iyún Dọ̀tun Oyèládé
níbẹ̀ níjọba ti ṣàpèjúwe ọ̀rọ̀ náà bíi irọ́ tó jìnnà sí òtítọ́ tó ń ti ìgbìyànjú àwọn oníròyìn tí kò kọ́ṣẹ́ yanjú láti dá ìdàrúdàpọ̀ sílẹ̀. Ó wá rọ àwọn ará ìlú láti kọtí ọ̀gbọ́n ìṣirò ìròyìn bẹ́ẹ̀ tó ń ti pé ìròyìn tó bá jáde lójú òpó àwọn aláṣẹ àwọn nìkan ni kí wọ́n fọkàn tọ́. Kọmíṣánná dúró lórí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní pẹ́kípẹ́kí pẹ̀lú àwọn àjọ aláàbò láti bá àrídájú pé wọ́n rí àwọn ọmọ ọ̀hún tó ń ti àwọn olùkọ́ wọn gbà padà wálé láyọ̀ kí òpin sì dé bá ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ló ti yan ọ̀nàrẹ́bù Ọlátóyè Ọlájídé Olúṣínà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ alákòóso lórí ìmúdára ìjíṣẹ́ ètò ẹ̀kọ́ tó yè kooro fún gbogbo ènìyàn èyí tí wọ́n pè ní BESDA. Ìyànsípò ọ̀nàrẹ́bù Ọlátóyè ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ alákòóso tẹ́lẹ̀ rí ní ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Michael Adéníyì Kọ́lé-Oṣó nílùú Ṣakí. Ó ní ìgbésẹ̀ ọ̀hún wáyé nínú àkọ́ránṣẹ́ tí olórí òṣìṣẹ́ gómìnà buwọ́lù ìyún Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí ní àkókò tí gómìnà ń kí kú oríire. Ó wá rọ̀ ọ́ láti jíṣẹ́ ojúṣe rẹ̀ pẹ̀lú ìfarajìn tó ń ti òtítọ́ sí ìpínlẹ̀ yìí. Ìyànsípò rẹ̀ ọ̀hún ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ojú ẹsẹ̀. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sílùú Ìbàdàn wọ́n ti wọ́gi lé ìdájọ́ ilé-ẹjọ́ kékeré kan tó fààyè gbà kí wọ́n máa lo ìbòrí èyí tí àwọn ènìyàn mọ̀ sí hijab ní ilé ẹ̀kọ́ gíga fásitì kan eléyìí tí wọ́n pè ní ISI ìyún International School ní fásitì ìlú Ìbàdàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé-ẹjọ́ kékeré wọ́n ti kọ́kọ́ dá ẹjọ́ láti fààyè gbà kí àwọn ènìyàn máa lo ìbòrí ìjáàbù ọ̀hún bíi lára aṣọ ilé ẹ̀kọ́ wọn. Onídàájọ́ Moshood Ìṣọ̀lá ní àkókò tó ń dá ẹjọ́ ọ̀hún tí àwọn akẹ́kọ̀ọ́ 11 pè pẹ̀lú àtìlẹ́yìn àwọn tọ́rọ̀ kàn lórí ẹ̀tọ́ mùsùlùmí. Níbẹ̀ ó ní wọ́n ti ṣàpèjúwe ìdúró àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà lórí ọ̀rọ̀ ọ̀hún bíi ìrúfin ẹ̀tọ́ ọmọnìyàn lórí àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ ọ̀hún kàn. Ó wá pàṣẹ pé fífòfin de ẹ̀tọ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún láti lo ìbòrí náà ó ní ó rúfin òmìnira ẹ̀sìn lábẹ́ ìwé òfin orílẹ̀-èdè yìí tó jẹ́ ti ọdún 1999. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe ìkódànù àkójọpọ̀ ìròyìn eléyìí tí ń jà rìnrìn tí ń káàkiri tó ń pe ìpínlẹ̀ ọ̀hún ṣe àkọsílẹ̀ òǹkà tó ròkè jùlọ lórí àwọn tó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn HIV lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ọdún 2025. Wọ́n pe òǹkà eléyìí tí ń káàkiri ọ̀hún ó ní í ṣe pẹ̀lú àwọn tó ní àrùn HIV náà lára kì í ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn ọ̀hún. Ìgbésẹ̀ ìfìdí ọ̀rọ̀ múlẹ̀ wọn tí wọ́n ṣe lọ́jọ́bọ̀ nípasẹ̀ aláṣẹ tó jẹ́ aláṣẹ àjọ tó ń ṣàkóso àrùn AIDS nípínlẹ̀ Èkó ìyún dókítà Fọlákẹ́mi Anímàṣàhùn ní àkókò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ ní Aláùsá nílùú Ìkẹjà. Anímàṣàhùn pé iye òǹkà ọ̀hún tí ìròyìn ń gbé ó wáyé látinú àkójọpọ̀ ìṣirò àti òǹkà tó jẹ́ tọdún 2018 àti pé kí wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tuntun fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn HIV lọ́dún 2025 pẹ̀lú àkọsílẹ̀ ẹgbẹ̀rún 10 ó lé ní 240 ó wá ṣàlàyé ọ̀rọ̀ wípé òǹkà ọ̀hún dúró fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́fìn pé wọ́n ní àrùn ó pé òǹkà ọ̀hún kò dúró fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́fìn pé wọ́n ní àrùn ọ̀hún lára kì í ṣe àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn náà wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́fìn rẹ̀ ọ̀hún wọ́n ti ní àrùn náà lára láti ọdún tó lọ. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ti pe alákòóso olú ilé wa FCT Nyesom Wike wípé òun ti ní ìgboyà nínú rẹ̀ lórí bó ṣe jíṣẹ́ àwọn iṣẹ́ àkànṣe ohun amáyédẹrùn ní tìbútòrò olú ìlú orílẹ̀-èdè yìí. Igun mìíràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó kúrò nílùú South Africa lórí wàhálà lòdì sí àjèjì tí ń lọ lọ́wọ́ nílùú ọ̀hún wọ́n ti gúnlẹ̀ láyọ̀ sí pápákọ̀ òfurufú Muritala Muhammed nílùú Èkó lónìí bí ìjọba àpapọ̀ ṣe ń tẹ ọwọ́ wájú nínú akitiyan wọn láti kó àwọn ọmọ orílẹ̀-èdè tọ́rọ̀ kàn padà wá sí ilé. Ìjọba àpapọ̀ ti pe ẹjọ́ ẹ̀sùn 8
lòdì sí Adéníyì Adéyẹmí tó jẹ́ alákòóso àjọ PFIPC lórí ẹ̀sùn àgbélẹ̀rọ àfọwọ́yí ṣíṣe bí ohun tí ènìyàn kò jẹ́ tó ń ti àwọn ẹ̀sùn mìíràn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ̀ jálẹ̀ sí ìròyìn tó ń pe wọ́n san owó láti bá rí àrídájú ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó ń ti olùkọ́ èyí tí àwọn agbébọn kó lọ ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ṣàpèjúwe ẹ̀sùn náà bí ohun tó jìnnà sí òtítọ́ tó sì lè ṣini lọ́nà. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe ìkódànù ìròyìn tó ń káàkiri tó pé ìpínlẹ̀ ọ̀hún ló ní àkọsílẹ̀ tó ròkè jùlọ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn HIV lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ọdún 2025. Wọ́n pe òǹkà eléyìí tí ń jà rìnrìn tí ń káàkiri ọ̀hún wọ́n pe ó jẹ́ ti àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́fìn pé àwọn ní àrùn HIV lára kì í ṣe fún tàwọn tó ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn náà. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ òní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kúnlé Olówù. Ẹ darapọ̀ mọ́ wa ní ojú òpó ayélujára wa gbogbo Wells Radio 893. Bákan náà ẹ bá wa nífẹ̀ẹ́ kẹ́sì bá wa pín káàkiri lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Fún àwọn ìròyìn eléyìí tí ó bá ṣojú yín tẹ́ fẹ́ ká nímọ̀ nípa rẹ̀ ẹ kàn sínú kùlù ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè ni oníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.